alajami abi ka paskash alaja no sodun wo won le lodun omo won pe eru ope lo eru seri temi ba si wa o to ropo yan bo se bi won ma na ku adorun lo mo bi won agba mi to sodun yin a se amod ero ya ba mi ki mama mi alajami abi ka paskash alaja mi paskash alaja no sodun wo seri won le lodun omo ope eru ọpẹ ló yẹrù ṣẹrí tẹmí bá ṣì wà o ọdọọdún ọlọmọ bí wọn gba ẹmí tó ṣọdún èyí á ṣe tàn màmí wọn lé igá àjù orin lọmọ wọn ní sọlíkì àṣótú ti ṣe ògbó wọn lé igá àjù orin lọmọ sọlíkì ṣótú kórìndé. Happy birthday to you.